you stand there. I won't. As long as you can live there, it's okay. Papa kí ni ẹjọ́? Exactly. About the checklist. So happy. Your goodness. Amore. Ẹjọ́ jáde. Ẹ ṣé gan ni ìtọ́jú mi lé mọ́mọ́ rẹ̀. Láyé mi. Yé mọ́mọ́ rẹ̀. Ẹ ṣé gan ni tọ́jú mi yé mọ́mọ́ rẹ̀. Ẹ ṣé gan ni. Ọlọ́run ayérayé ṣe. Lord, we thank you for this moment. Everybody that they are home. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé ẹja jọ bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run. Ìsọjí ọjọ́ márùn-ún míì tún dé ẹja bẹ̀rẹ̀ sí gbé Ọlọ́run ga. Ẹni tó dọ̀run àtayé, ẹni tó ń jẹ́ èmi ni. Ọlọ́run gbogbo àgbáyé, olùgbàlà, olùràpadà, olùṣeun gbogbo. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀ torí tí ó ṣeun, torí tí àánú rẹ̀ dúró títí láé. Jẹ́ ká aláìsàn rẹ̀ kó ní ìsí pé àánú rẹ̀ dúró títí láé. Ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Ọlọ́run,
gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nílé begin to appreciate God. Begin to appreciate God. Ọba tó kú nítorí mi. Ọba tá a pa nítorí ẹ̀ṣẹ̀ mi. Ọba tá a Gbéga, kàn you're welcome to this program. nítorí mi. Mo mọ̀ pé mi wá fún ọ. Olùgbàlà mo mọ̀ pé wá o. Ọba tó kú nítorí mi. Ọba tó kú. Ọba tá a pa nítorí ẹ̀ṣẹ̀ mi. Torí ẹ̀ṣẹ̀ mi. Ọba tá a kàn nítorí mi. Akàn ọmọge mo mọ̀ pé mi wá fún wọn. Àdálẹ̀ bí ikú. Olúwa ṣé. Kémi lè gba ìgbàlà. Olúwa ṣé. Àná ní pàṣán. Àtúntọ́ sí lára. Olúwa ṣé. Kémi lè dẹni àpọ́nlé. Olúwa ṣé. Ìkorò ìrora tó jẹ nítorí tèmi. Bẹ́ẹ̀ nítorí ọba tó kú nítorí mi. Mo jẹ́ mọ̀ pé ọba tá a pa nítorí ẹ̀ṣẹ̀. Fọ́ba tó ṣe yìí fún mi. Sorry for Tani mi inconvenience mo of the jẹ́ network. ọba tó kú tó fi ṣe yìí nítorí mi. Ọba tá a pa nítorí ẹ̀ṣẹ̀ mi. Ọba olóore àgbà. Ọba tá a kàn aláìṣẹ̀ tó jìjà ẹ̀ṣẹ̀ orí mi. Mo mọ̀ pé Ọlọ́run á gbé ọ̀gá. A yìn ọ́ lógo fún àkókò yìí. Ẹni tó fúnni ní àánú. Ẹni tó ń ṣàánú fún gbogbo ẹ̀dá gbogbo. A yìn ọ́ lógo Olódùmarè. Aláàánú gbogbo ẹ̀dá. Ó ṣé Jésù. Ó ṣé ọ̀dọ́ Jésù. àgùntàn tó kẹ́ṣẹ̀ mi lọ, olóore tó gbà mí là ó. Ọpẹ́ àánú tó pọ̀ yìí, mi ò rí rí mo wá pẹ̀lú ẹ̀mí ìmoore. Ọba tó dá láìní, kémi lè dọ̀lọ́rọ̀. Ọlọ́run ṣé. Mo mọ̀ pé mi wá. Ẹ má bá mi share rẹ̀ gbogbo ènìyàn. Ẹ bá mi share rẹ̀. Ẹ bá mi share rẹ̀. Ẹ bá mi share rẹ̀. Ẹ má bá mi share rẹ̀. A fẹ́ wọnú májẹ̀mú àánú. Kí là ń pè ní àánú? Òní máa lágbára. A fẹ́ mọ tán pè ní àánú. Gbogbo ènìyàn tó ń wò mí. Àánú ṣògo lórí ìdájọ́. Ìwọ ló jẹ́ kó
agbára àánú fẹ́ sọ̀kalẹ̀. Ìkóríta tó ti wà tó ti ń retí Olúwa fún ìrànlọ́wọ́ tí ò rí ìrànlọ́wọ́, agbára kan fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀, òun náà ni àánú. Gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé sí ìsọjí orí afẹ́fẹ́ yìí, I want to speak about the mystery of mercy that is going to be the secret that I'm going to reveal and everybody will hear. Everybody that you can watch me anywhere you are in the whole world, it is time for you to receive what we qualify unqualified persons. I want to tell you the mystery behind the mercy, and I want to tell you the type of mercy. And this week we have 5 weeks in revival, Saturday, and we end on Friday. If anybody said there is no way, tell them there is way. I carry the mandate from heaven to release everybody that we are together here to pray, and by His grace, testimony will follow. I am loaded in the power of the Holy Spirit. Ẹni tó wò mí máa gbà àánú, the mercy will fall on you. Mercy will fall on you. Mercy will fall on you. As you are joining us on live, mercy of God will locate you. You are going to receive the hand of God today, and the thing that will settle your matter that has never failed will settle your case tonight. Kò fail rí, àánú ni kò fail rí, àánú ni kò fail rí, àánú ni sẹ́ àní ò fail rí. Ohun gbogbo lè fail, àánú kì í fail. Ẹni tó ń wò mí agbára àánú yóò locate ẹ. A fẹ́ lọ sínú agbára àdúrà àti àánú. Mo mọ̀ pé mi wà fún ọ. Tí Olúwa bá lòun ó ṣiṣẹ́, Ọlọ́run yẹn dára ní ìfẹ́, ó dára ní àánú, ó dára ní ire. Ọlọ́run dára ní ògo, ó dára ní ẹwà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí nínú Facebook lọ́wọ́lọ́wọ́ tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, àṣírí agbára àánú ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn ìjìnlẹ̀ àánú, wàá rí ìdáǹdè, ẹ̀rù máa bẹ̀ ẹ́. Wàá rí àwọn ìyanu, wàá mọ̀ pé sẹ́mi náà dẹ̀rẹ̀ àbí mò ń sọ àbí mò ń lálàá. Àánú yóò fọhùn fún ẹni ẹ. Àánú yóò fọhùn fún àbúrò rẹ. Àánú yóò fọhùn fún ọmọ rẹ. Wòmí, àánú yóò yanjú ẹ̀. Aláàánú lọ́lọ́run. Ẹ bá yọ̀ yín Olúwa ẹ̀yin, nítorí ìjẹ́ fún gbogbo ẹni tẹ́ ń tẹ like, gbogbo ẹni tẹ́ bá like ẹ̀, tẹ́ bá wá share rẹ̀. God bless you as you are liking it. God bless you as you are loving it. It is time to come and tell everyone, all the whole world, what mercy can do. Ẹ̀yin o, Ọlọ́run tí a ń sìn, aláàánú ni. Bíbélì sọ nínú ìwé orin Dáfídì, ó ló pọ̀ ní àánú. Ẹ̀yin bó ti yẹ. Aláàánú ni Ọlọ́run. Tí Ọlọ́run bá ti ṣetán láti bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé ènìyàn, kò sóhunkóhun tí ẹnìkan lè dí lọ́wọ́. Aláàánú ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí Facebook lọ́wọ́lọ́wọ́, ẹ ó rí àánú Ọlọ́run Olódùmarè. Bàrẹ̀ tẹ̀ka yé yìí tó jẹ́ ògo. Yé ẹ fi bá fún ẹ̀yin o. Tọ́lọ́run bá ṣetán láti hùwà ìfẹ́ rẹ̀ sí ìran ènìyàn,
tọ́lọ́run bá ṣe tán láti fẹ́ràn ènìyàn láti fi àánú rẹ̀ sí ìran ènìyàn àwọn èèyàn ló mọ̀ ọ́n ṣe wọ́n ló dára jù a fẹ́ lọ sínú àpẹẹrẹ a fẹ́ lọ sínú ìjìnlẹ̀ ìfẹ́ nínú ìpàdé yìí màá sọ onírúurú àánú tí ó wà fún yín àánú ó pé oríṣiríṣi ṣùgbọ́n lónìí tó o bá lè darapọ̀ àtẹ̀yìntẹ́ darapọ̀ tẹ́ ẹ lè jájọ parí ìsọjí yìí wákàtí kọ̀ọ̀kan péré fún ọjọ́ 5 ẹ ó gbúrò àánú nínú ayé yìí. Gbogbo ẹ̀dá ènìyàn. When we are talking about the mystery, we are talking about something that is very deep, something that people need to know. I want to unveil the secret about the mercy according to the way the Lord has led me. I want to unveil the secret about the mercy. A fẹ́ gbé ọ̀rọ̀ àṣírí hàn lórí àánú. Ọlọ́run yẹn dára nífẹ̀ẹ́. Dídára nífẹ̀ẹ́. Dídára láàbò. Ó pọ̀ lóore. Ó pọ̀ ní ìbùkún. Mo wá síbà fún ọ. Ọlọ́run tó dára ní ìfẹ́. Gbogbo ọkàn tó ń wò mí. Mo bá ní àṣẹ fún ẹ. Ilẹ̀kùn tó ti tì mẹ́. Ilẹ̀kùn ògo tó tì mẹ́. Ilẹ̀kùn àánú tó tì mẹ́ ó máa ṣí ní àṣálẹ́ yìí. I open the doors that the devil has closed at you. I open the doors of blessing that has closed at you. I open the door of glory that has closed at you. I open the doors of fruitfulness that has closed at you. I open the doors of blessing that has closed at you. I open the doors of glory that has closed at you. I open the doors of our promotion that has closed at you. I open every door that has closed at you. Begin to share it. I want to talk about the mercy. Mystery of mercy. Secret of mercy. Nothing but mercy. Nothing but mercy. When the mercy is at work, nothing but mercy. Mercy has power. Oh. Ogun ibi àti bí mi dàtẹ̀ mọ́lẹ̀ bí tọ́ka ṣe pọ̀ tó wọ́n dákẹ́ jẹ́jẹ́ apẹ́ni máa dà ní dídára ní wọ́n lápẹ́ni máa dà ní dídára ní ìfẹ́ dídára láàbò ọba tó ṣáájú dídára ní ìfẹ́ dídára láàbò lórí ayé ọ̀pọ̀ lóore ọ̀pọ̀ ní kùkù ọba pọ̀ ní kùkù ọba fìgbà fún ọba tó ṣe máa yin Ọlọ́run a fẹ́ wọnú àánú ńlá gbogbo orí tó ń wò mí ìwà rí àánú lónìí látòrí ìtẹ́ Olódùmarè a ó dá àánú kalẹ̀ sórí wa agbára àánú ńlá super mercy will come upon us nínú ọ̀rọ̀ tí Olúwa rán mi sí yìí ìsọjí ọ̀sẹ̀ kan yìí àṣírí yẹn gbogbo ọlọ́dọ̀ Ọlọ́run kò dẹ̀ ń kú sẹ́kù tòró débì kan gbogbo adájọ́ àánú mọ́tò àdébẹ̀rẹ̀ sí gbàdúrà a nílò àánú ọmọkùnrin ò nílò àánú aya tó dẹ́rẹ́dẹ́rẹ́dẹ́rẹ́dẹ́rẹ́ you need what will qualify you when you are not qualified. You need what is going to promote you when you are not ready for promotion. Dídára ní ìkẹ́ láàbù. Dídára ní ìfẹ́ ọ̀pọ̀ lóore ọ̀pọ̀ ní ìbùkún ó wá fìgbà fún wa. Gbogbo ogun tó dìde sí gbogbo ẹni tó wò mí lónìí ogun rẹ̀ máa túká nínú ilé tó ti wò mí ayọ̀ máa wọ ọbẹ̀ lọ àánú ńlá yóò dáhùn fún ẹ bó o ṣe ń wò ó máa pín máa ṣíà rẹ̀ etí tó ń gbọ́ mi etí yẹn máa gbúrò ògo ojú tó ń wò mí ojú yẹn máa ríre mo fẹ́ sọ̀rọ̀ lórí àṣírí ìjìnlẹ̀ àánú ní ọdún tí mo gbọ́ àṣírí tí áńgẹ́lì Olúwa bá mi sọ̀rọ̀ ní ọjọ́ tí mo gbọ́ ní ọ̀sẹ̀ tí mo gbọ́
mo bú sẹ́kún, mo ti rí mọ̀ wípé kò ṣeé ṣe fún ènìyàn gan pàápàá láti dé ìjọba ọ̀run bí ò bá rà àánú gbà. Àánú fẹ́ fọhùn lórí ayé gbogbo ènìyàn tó ń wò mí. When the mercy is at work, every protocol is observed. Can I tell you, mercy will speak on you today. Belutia takrudia sakantundolia. Mercy will make you pass when people are failing. Mercy will bring success at the midst of failure. Mercy will make a way where there is no way. There is a mystery of mercy. There is an angel behind the mercy. When we are talking about we are talking about the power that can hold God. We are talking about the power that can silence the judgment of the Lord. We are talking about the power that can make a way where there is no way. Mercy. If you can hear me clearly, I decree as a man of authority, receive mercy. Receive mercy. I will receive mercy. And I will let you know that there are mercy you don't need, but there are mercy you need. There are mercy you don't need. There are mercy you need. In this prayer and the revival, I will let you know that there are mercy you need, but there are some mercy you don't need. Mercy are different, and when we are talking about the mercy, this mercy has a department. Àánú yìí ní àwọn yàrá ní yàrá. Àwọn àánú kan wà tó bá ti gbà á. Oh my God, ó dáa pọ̀. Àwọn àánú kan wà tó bá rí àánú tí ń fìyà jẹ èèyàn ni. Mo ń padà bọ̀ ńbẹ̀. Mo pa ní àṣẹ gbogbo ẹni tó ń wò mí. Àtèmi John Kórèdé Adéròmú àti gbogbo ẹnikẹ́ni tó ń wò mí. Àánú tó ga láti ọ̀run wá. Àánú tí ó pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Àánú yẹn kó sọ̀kalẹ̀ sórí wa. Receive the mercy in the name of Jesus. Mercy that will make you stand. Mercy that will bring solution to your life. Mercy that will silence all your enemies. Mercy that will cover your faults. Mercy. Mercy. Bí èèyàn bá ti rí àánú gbà, tó bá mọ tó ń pè ní ìjìnlẹ̀ àánú, wọ́n á mọ̀ wípé kò dáa kéèyàn má ní àánú. Ẹnikẹ́ni tí ò bá rí àánú gbà, bẹ́ẹ̀ ṣe wò mí lórí Facebook yìí lọ́wọ́lọ́wọ́. Bí èèyàn ò bá rí àánú gbà, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi, ẹ lọ sórí Christ Liberty Facebook, Word Evangelical Ministry. Bí èèyàn ò bá rí àánú gbà, èèyàn jìyà oníyà, èèyàn jẹgbẹ́ ẹlẹ́gbà, èèyàn sunkún tí ò yẹ kó sunkún. Àánú fọhùn lórí ìdájọ́. Àánú lè. Mo fẹ́ wọnú tó ń pè ní ìjìnlẹ̀ àánú. Lónìí, ọ̀la, ọ̀túnla, títí di ọjọ́ Friday, a máa gbàdúrà. Torí tí ìṣòro bá le débì kan, tí èèyàn gbàdúrà tí àdúrà gbà mọ́, tí ìṣòro, when the problem has reached a level, when you are facing challenges that has reached a level, when you don't know the way out, come on, my brother, my sister, let's go for mercy. Let's ask for mercy. When you don't know the prayer to offer, when you don't know the prayer point that you need to pray, when you find yourself amidst, we find yourself in a situation that you don't know the way out, you have prayed and prayed and prayed and prayed. There are many visiting of many different of visitings. You have visited the prophet in different areas, in different at different times, but nothing show up, nothing happened. You have prayed, you have fasted, nothing happened. You have fasted to the level that you have usher, nothing happened. When you have usher and nothing happened, you pray, you cry, you call God, Lord, I'm delayed, I don't know the way out. Can I tell you something? Mercy can settle any case that fasting cannot settle. Mercy can settle any case that
that the prayer cannot settle. Rua dalumia takata. Àánú máa ń ṣẹ́gun tí àdúrà ò lè ṣẹ́gun. Àánú aṣẹ́gun tí àwẹ̀ ò lè ṣẹ́. Àánú aṣẹ́gun tí orin kíkọ ò lè ṣẹ́. Tá a bá sọ̀rọ̀ lórí àánú, à ń sọ̀rọ̀ lórí agbára tí ó kàn qualify ẹ, agbára tó mú ẹ yàtọ̀, agbára tó mú ẹ di ẹ̀dá míì. Gbogbo ẹni tó ń wò mí, I decree as a man of authority, mercy, power of mercy will rest upon us today in the name of Jesus. Power of mercy will rest upon me, upon you. The mercy will rest upon me, upon you. Can I tell you something? Nobody can please God without mercy. We are trying to please God if you don't receive the mercy from God. Tá a bá rí àánú àti tẹ́ Ọlọ́run lọ́rùn gbà, èèyàn á máa ṣe rádaràda ni. Àánú á máa fọ̀hún. Àánú lè nígbà tí àánú bá fọ̀hún, àánú á kàn tí oore kan sí ènìyàn. Jẹ́ ká padà sórí ẹ̀. Jẹ́ ká lọ sínú ìwé Exodus. Let me start from there so we can know what mercy means. Then we go and pray. We pray and pray. You receive the mercy. We access the throne of mercy. As we can access the throne of mercy, when the mercy comes from his throne and cannot deceive you, judgment will not have power. Judgment will not have power. Ìdájọ́ ahọ́n, ìdájọ́ ayé, ìdájọ́ ènìyàn kò lè ní kankan lórí ẹ tí àánú bá ti torí ìtẹ́ sọ̀kalẹ̀. Ó ní ẹ wá síwájú ìtẹ́ àánú, ẹ wá síwájú ìtẹ́ àánú kí Ọlọ́run tó lè bá àwọn ènìyàn dì. Ó ní nǹkan méjì, ó gbé àánú sí ẹ̀gbẹ́ kan, ó gbé ìdájọ́ sẹ́gbẹ́ kan. Ọlọ́run á máa fi ìdájọ́ bẹ̀ ènìyàn wò, á dẹ̀ máa run ilé, á dẹ̀ máa run ìlú nítorí pé ó ń ṣèdájọ́. Ṣùgbọ́n nígbà míì tó bá nawọ́ àánú, ìdájọ́ rẹ̀ á dáwọ́ dúró, ìbínú rẹ̀ á dáwọ́ dúró, ogun rẹ̀ á dáwọ́ dúró. Kódà bí ayé bá dìde tí ẹni tó rí àánú gbà lásán ni. Mo láìkí orin kan, ẹ̀yin tẹ́ bá mọ̀ mí nìbàdàn, ẹ máa gbé mo láìkí orin yẹn. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán, àmọ́ ó síbẹ̀síbẹ̀ ń ó ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Àánú mo rí gbà mi ò lóhùn ṣògo, mi ò má dúrà àgbà ní pàtàwẹ̀ mo yọ̀lẹ̀. Ìwà mímọ́ mi kò gbé wọ̀n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ akọjú sí kórede ṣe lóore. Bàbá olùtọ́jú mi, bàbá yẹn bàbá Òjó Adé ló kọ, ẹja gbọ́. Àánú wàá wọnú àánú lọ lónìí. Kọrin yẹn, jájọ kọrin yẹn, ká béèrè fún àánú Ọlọ́run. Yes, aláàánú lọ́lọ́run. Exodus 33:19. Exodus 33:19 mo bọ̀. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán, àmọ́ ó síbẹ̀síbẹ̀ akórèdé ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ wọ́n ṣe wọ́n tí mo lè ṣe. Aláàánú ni ẹ má ṣe o bàbá. Wàá rà àánú gbà nílé tó ti wò mí, agbára àánú àwọnú ayé rẹ. Oore Ọlọ́run lórí mi. Mélòó ni ká tí èèyàn bá rí oore gbàánú ni. Yọ̀ láti fi yìn fọ́lọ́run mi. Bàbá aláàánú mi ẹ má ṣe o kàn mí. Wàá rí àánú gbà, bóyá máa rí àánú gbà. Gbogbo ọ̀tún tó wò ní rí àánú gbà. Lórí ìrìn àjò ayé rí àánú gbà. Lórí ìkórìíta tó wà rí àánú gbà. Lórí ìrìn àjò ayé rí àánú gbà. Gbogbo tó ń là kọjá máa rí àánú gbà. Máa rí àánú gbà. Gbọ́ orí ẹ, gbọ́ orí ẹ. Àánú mo rí gbà o, mi ò lóhùn ṣògo, mi ò máa dúrà àgbà ní pàtàwẹ̀ mo yọ̀lẹ̀. Ìwà mímọ́ mi kò gbé wọ̀n, ṣùgbọ́n ó síbẹ̀síbẹ̀ akọjú sí mi ṣe mí lóore. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Gbèsè ọpẹ́ mi pọ̀ mi ò lè san tán, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ mo ṣe wọ́n tí mo lè ṣe. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Gbogbo ojú tó wò mí wà rí àánú gbà. Àánú lágbára púpọ̀. Èmi fúnra mi mọ̀ o, mo ní mo mọ̀ bẹ́ẹ̀. Èmi náà rí kí ló ń jẹ́, kí ló ní, kí lèmi àti àtùpà wálé. Tó bá jẹ́ tọ̀rọ̀ ìwé,
lọ́lọ́run bí ò kàwé bí ò gbóyìnbó. Fún ayé tó bá sì jẹ́ tọrọ ọgbọ́n lọ́lọ́run mi fi ń gbé mi ga. Mi ò ní kẹ́rù mi o fún ayé. Ṣùgbọ́n mo ráàánú gbà èyí tó kọjá òye mi. Bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. When the mercy is at work, everything you lay your hands shall prosper. Mercy. You want to go to the word of God? You want to pray? You want to know the secret of mercy? Lord, we thank you. Exodus 33:13. God spoke to the Moses. Moses asked God, I want to carry these people from Egypt down to Canaan land. If you will not follow me, let me know. The only thing I will know that you want to follow me is that by receiving mercy. Maria Anuba, Mama ko tẹ̀lé mi. Tí Anuba fọ̀hún, Mama ko tẹ̀lé mi. Tí Anuba yọ, Mama ko tẹ̀lé mi. Kábíyèsí ọlá máa ń ṣe fọ́ba. Bí Anuba ti dúró lórí ayé ènìyàn, ohun gbogbo téèyàn fẹ́ ni ó máa lọ déédéé. Ẹ bá mi ka ìwé Exodus 33:19. Kí ni tó sọ fún ẹ̀dá gbogbo? Ó sì wí fún pé. Ó sì wí fún pé. Èmi ò mú gbogbo rẹ̀ mi kọjá níwájú rẹ̀. Màá mú gbogbo rẹ̀ mi. The goodness will come to you. We pass with. We come to your side. Yes. Èmi ò sì pe orúkọ Olúwa níwájú rẹ̀. Yes. Èmi ò sì ṣe oore ọ̀fẹ́ fún ẹni tí èmi ò ń ṣe oore I ọ̀fẹ́ fún. will have grace. I will have mercy. Yes. Èmi ò sì ṣe àánú fún ẹni tí èmi ò ṣe I àánú will fún. show mercy. Exodus 33:19. I will show mercy to somebody that I need to show mercy. Mercy cannot come from any human being but from God. When God started telling me things about the mercy, there was a particular time I was trembled. Because I was shaking because I don't know what to do than to be asking God mercy. Tí o bá gbọ́ ìjìnlẹ̀ nípa àánú, wàá mọ̀ wípé kùrùkùrù ènìyàn, ìlépa ènìyàn gbà mí asán ni. Àánú ló sọ ọ́ dáhùn tó dà. Àánú ló mú ọ dúdú. Àánú Ọlọ́run ló mú ọ pupa. Àánú Ọlọ́run ló mú ọ fáìn. Àánú Ọlọ́run ló mú kó wà bó ṣe wà. Àwọn kan ò dára bíi tiẹ̀. Àwọn kan ò ní ojú tó fi ríran. Síbẹ̀ àwọn gan tún rà àánú gbà. They will still be thanking God that I cannot see, but I receive mercy. Think about the mercy. There is a mystery in mercy. Mercy has level. Now that is why we need to pray and access to the throne of mercy within 5 days. And tell God, Lord, I need your mercy. Now, I will have mercy upon whom I will show mercy. It belongs to me. That's what God said. To give people, to have mercy upon people. It's my duty. It's not the duty of Satan's. It's not the duty of your gas. It's not the duty of anybody. It's the duty of God. When somebody worked, labored, and that labor was successful, it was nothing but the mercy. If somebody is singing and people are celebrating that person, it was nothing but mercy. If I'm a preacher, by the grace, despite the fact of my poor education then, before God can upgrade my education, upgraded my education, if I am thinking of what I have, it's not what I have, but mercy. But the apostle said, "Oni kì í ṣe ohun tí mo jẹ́, oni mo rò pé, oni èmi ni mo ta gbogbo wọn yọ, oni ṣùgbọ́n kì í ṣe èmi, oni àánú ni, orí ọ̀fẹ́ àánú. Gbogbo tó o lè jẹ́, orówó náà, orówó fi jẹun, orówó fún yàn, ìwọ lọ̀gá táwọn èèyàn máa ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, kò sí nǹkan míì tó wà ńbẹ̀, àánú ni. Ìjìnlẹ̀ àánú yẹn la fẹ́ tú. Agbára tí ń bẹ nínú àánú yẹn la fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n bó ṣe wò mí wà gbàánú. Gbàánú tọ́lọ́run fi lọ.
sáwá sọ́dọ̀ Jésù lónìí òun yóò gbẹ̀ni tó bá gbàgbọ́ kí yóò sì dá padà láéláé àánú yóò fọ̀hún sí ẹ̀dá rẹ̀. Let's go. The book of Exodus chapter 33:19 said, I will have mercy upon whom I will have mercy. What is the meaning of mercy? Everybody ready to pray? You wanted to pray for mercy. I don't have anybody. I only have God. And I need mercy from God. Lord, I want mercy. I know I cannot do it right without your mercy. I know I cannot get it without your mercy. I know I cannot become great without your mercy. I know there is nothing I can have, I can achieve without your mercy. I know mo mọ̀ pé mi ò lè dáhùn tó dáa láyé láìsí àánú rẹ. Mo mọ̀ pé mi ò lè jẹ́ nìyàn láìsí àánú rẹ. Mo mọ̀ pé mi ò lè bí ọmọ láìsí àánú rẹ. Mo mọ̀ kò sí tó yí ẹlòmíì àṣírí àánú. Ẹlòmíì á rò pé oògùn ni. Wọ́n á rò pé ọmọ yẹn ló sóògùn. Wọ́n á rò pé ó ti lọ ọ̀dọ̀ babaláwo. Wọ́n láwọn elétò ló ṣe fún. Kì í ṣàwọn elétò àánú fọhùn. Ẹ ń béèrè ibi tó ti wá. Ẹ padà sọ́dọ̀ ẹni tó dàánú. Ọlọ́run tó ń fi àánú hàn ènìyàn. Mo kéde wòlíì di àti àkúndì àbàlàkàtúbì àkàsúntòríà. Gbogbo ọkàn tó lè rí mi gbọ́ tó dẹ̀ lè rí mi wò. Ó yá gba àánú. Àánú látòrí ìtẹ́ kó wọnú ayé rẹ̀. Àánú tí ó mú kí ọkàn rẹ̀ ó balẹ̀. Receive the mercy of God. What is the meaning of mercy? Mercy is God's passionate on his people. God's passionate on his people. Jeremiah 31:3. God's passionate. Jeremiah 31:3. On his people. When God has a passion, when there is a passion of God upon his people, when God shows a passion, when he passionately pardon people, that what we call the mercy. Ìkáàánú. Kí ni mo lè pe passion ẹ̀ náà ṣe Yorùbá ẹ̀ náà ní ìkáàánú. Ìkáàánú Ọlọ́run lórí ènìyàn. Kì í ṣe pé kéèyàn kàn wò kó dẹ̀ káàánú ènìyàn. Kéèyàn kàn wò kó dẹ̀ káàánú ènìyàn. Kó wo ẹni tó ṣẹ̀ ẹ́ kó dẹ̀ káàánú ẹ̀ 31:3. Kó wo ẹni tó ṣẹ̀ ẹ́ kó dẹ̀ káàánú ẹ̀. Ẹnìkan ṣe nǹkan kan tí ò dá sí mi. Ó pọ̀ gan-an. Ọ̀rọ̀ wá di police station. Àwọn nìkan lọ fún mi ní gbogbo owó tí gbogbo tí wọ́n affect. Mo dẹ̀ wò kí báyìí. Àánú dẹ̀ ṣe mí. Kò lè rí. Èló ló ń gba salary 15,000. Àánú ṣe mí. Àánú. Ìkáàánú Ọlọ́run lórí ènìyàn. Ẹni tó lè káàánú ẹ. Ó là ń pè ní àánú. Bàbá mi, brọ̀dá mi, àǹtí mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ̀yin ọmọ ìjọ Cleveland tẹ́ ń wò mí. Ó yẹ gbàánú Olódùmarè. Sàmí méje gbàánú Olódùmarè. Sàmí méje gbàánú Olódùmarè. Gbàánú Olódùmarè. Ìjìnlẹ̀ nínú àánú. Kí là ń pè ní àánú? Number 2. Àánú is God's kindness. Ṣé kí n sọ pé kindness ìkẹ́dùn Ọlọ́run? Ká bá ní kẹ́dùn àbí ká kind sí ènìyàn, ká ṣe èèyàn lóore, ìṣoore fún ènìyàn. Ó là ń pè ní àánú. Number 3, kí làánú? Ó nífẹ̀ẹ́. Ìfẹ́ Ọlọ́run. Ó dára ní ìfẹ́. Ó dára láàbò. Ó pọ̀ lóore. Ó pọ̀ níbùkún o. Àánú Ọlọ́run ní ìfẹ́. Àánú Ọlọ́run ní ìfẹ́. Nígbà tí Ọlọ́run bá fẹ́ràn ènìyàn. Mo wo bìkan nu Bíbélì, ẹ̀rù bà mí. Ó ní Jákọ́bù ni mo fẹ́ràn. Ísáù ni mo kórìíra. Ẹja béèrè lọ́wọ́ Ọlọ́run o. Kí ni Jákọ́bù ṣe tó fi fẹ́ràn Jákọ́bù? Ẹ̀ṣẹ̀ wo náà ni Ísáù ṣe? A ò tí ì bí wọn tí Ọlọ́run ti sọ pé
eléyìí ni ó mọ ẹ̀gbọ́n ni ó àbúrò ni ó mọ ẹ̀gbọ́n ni ó mọ sí àbúrò. Àánú kan tó bí wọn làánú ti ń bá Jacob rìnrìn bọ̀. Jacob yìí o tọ́lọ̀ ń lò ń fẹ́ràn yìí o, this Jacob that God said I loved was a kind of person, we can call him a subtle person. But despite the fact this man was a subtle person, he was a cunning person. Then God said, I love Jacob. When we are talking about the mercy of God, we are talking about the love of God towards somebody that has not deserved it. We are talking about the love. We are talking about the mercy of God. We are talking about the love of God to someone that has not qualified. We are talking about the love of God to somebody that is a criminal. Ọlọ́run ló ń fẹ́ràn criminal, ìwọ ní kí ló dé tọ́lọ́run ń fẹ́ràn rẹ̀. Tọ́lọ́run bá fẹ́ràn èèyàn tó bá kórìíra ẹ̀, you will be in problem. Àánú là ń sọ̀rọ̀ pẹ̀, ìjìnlẹ̀ àánú ni mi ò tí wọlé. Tí n bá wọnú ẹ̀ débì kan, gbogbo èèyàn ó gbàdúrà bù sẹ́kún. We be pray, Lord, I need mercy. It got to a stage I heard this voice from God. The Holy Spirit talked to me. They opened my eyes. I started crying. Lord, I don't need anything than mercy. Let your mercy speak. Number 3, what is mercy? Now, number 4, sorry. What is mercy of God? Mercy is God's support. Have you read that Jeremiah 31:3? Yes. Olúwa ti fi ara hàn fún mi láti òkèèrè. Yes. Pé nítòótọ́ èmi fi ìfẹ́ ní ayérayé fẹ́ ọ. Ìfẹ́ ayérayé. How can God say, I have loved you with eternity? Love of eternity love. Everlasting love. That one was so super. Nítorí náà, yes, ni èmi ti ṣe pa oore ọ̀fẹ́ mọ́ fún ọ. That's why I get grace for you. That is, if nobody find grace, you will find grace. Please, let's listen. Let's watch. Let's want to pray. Wanted to ask, wanted to cry unto God. And I believe that within these 5 days, your case is settled. And I believe that within these 5 days prayer, I believe in God that sent me, that you are going to call for testimonies. I believe in God that has sent me. This is not me. He has sent me to every one of you. Mo mọ̀ pé lẹ́yìn ìpàdé yìí wàá ké fún ẹ̀rí tó le. Àánú là ń sọ̀rọ̀ pẹ̀. Àánú tó le. Ó dé stage kan mo ń bẹ Ọlọ́run, mo ń sunkún. Wò mí, ayé tí ò bá ti rá àánú gbà rádaràda ló máa rìn. Ó ní mo fẹ́ràn Jákọ́bù, mo sì kórìíra Ísà. Jákọ́bù sì jàjì ní lẹ́sẹ̀. Jákọ́bù parọ́. Jákọ́bù gba ẹrù ẹlẹ́rù. Ṣùgbọ́n Ísà ò ṣe nǹkan ẹrù. Kò parọ́, kò hùwà burúkú. Ṣùgbọ́n ẹni tó hùwà burúkú kò rá àánú gbà. Ẹni tó wá ní kọ́nikọ́ni tó níwà burúkú ló rá àánú gbà. Bíbélì yẹn wá sọ̀rọ̀ nínú ìwé Romans chapter 9. Ó ní ìjà ìṣòdodo wà lọ́wọ́ Ọlọ́run. God is not a partial. In the rooms of mercy, there is nothing like partial. In the room of mercy, there is nothing like what? Partial. There is nothing like partial. And there is nothing like bribe. Kò sí pé bẹ́ẹ̀ ń fi owó bọ̀ lọ́wọ́ kó lè fẹ́ràn èèyàn. Kò sí tí Jacob ṣe tọ́lọ̀ fi fẹ́ràn ẹ̀. Kò sí tó ṣe táànú fi dúró lórí ẹ̀. A máa wá bẹ̀ mú bọ̀ ń bẹ̀. Àánú, kí là ń pè ní àánú? Ephesians 5:2. Àánú ni k'Ọlọ́run kàn jókòó tíyàn kó dẹ̀ máa support ẹ̀. Ayé neglect ẹ̀ ó dẹ̀ ń support ẹ̀. Ẹ̀yin ò rí ọmọ òrukàn. Ẹ rí ọmọ òrukàn. Ọmọ tí ò ní bàbá. Somebody that has no father, the fatherless, the motherless, that has become great person on earth. Have you not seen a fatherless? People that are watching me on Facebook now, please listen. Have you not seen a fatherless, a motherless that has become great in life? Not because of anything, it's by His mercy. When we are talking about the mercy, we are going to finish this program by 10. Program yẹn máa parí láago mẹ́wàá, gbọ́dọ̀ wò mí.
When we are talking about mercy, we are talking about greater things. What did I say? Greater things. Hey! The mercy that nobody can question. When God is ready to support someone, and he is Adam and Yellow, and when Adam and Talomali dìde ló pé òun ló ń fà débi tó dé dúró yìí. Kò sẹ́ni tí ó lè sọ pé òun ló ń ràn lọ́wọ́ débi tó dé dúró yìí. Kí ló dé ń ṣẹlẹ̀? Àánú. Sọ fẹ́ nìkan pé àánú. Ephesians 5:2. Another thing. Yes. Ẹ sì máa rìn ní ìfẹ́. Ní ìfẹ́. Gẹ́gẹ́ bí Kristi pẹ̀lú ti fẹ́ wa. Bí Kristi ti fẹ́ wa. Tó fi ara rẹ̀ fún wa ní ọrẹ àti ẹbọ fún wa. That is support. Another one. Kí là ń pè ní àánú is when is God's giving. When God gave us himself. Tí Ọlọ́run bá fún wa ní ara rẹ̀. Ó là ń pè ní àánú. Nígbà tí Ọlọ́run bá gbé ara ẹ̀ fún ènìyàn, mo fún ara mi bùn ẹ. Ṣé bá ń sọ̀rọ̀? Bí bàbá mi Adébóyè ṣe wà yẹn, àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọ́n máa ní kọ́kọ́rọ́ bàbá Adébóyè lọ́wọ́. Tán máa ní oore ọ̀fẹ́ àti wọlé sí wọn níbi tán ti ń jẹun nínú yàrá wọn. Àánú. Torí pé bàbá fi ara ẹ̀ fún wọn. Téèyàn bá sọ̀rọ̀ lórí àánú, bọ́lọ̀ ń bá ti gbé ara ẹ̀ fún ènìyàn, ó tán o. Àdàbí ẹni pọ́ńtọ̀ ló máa ń ṣe ni o. Bí mo ṣe ní mo busy tó yìí, I am too busy and I know it's not because of anything, it's God's work. I'm trying at times to balance some things, to call people, to check my people, my beloved, because I will always have them in my mind, but I may not have time to check on them. But I've been praying for them. As I'm busy, there are some people that they have my own attention. Why? They can have my time, they can have my because I have given myself to them. Please listen, oh, it's not a mistake. Gbogbo èèyàn ò lè ní access sáyé ènìyàn. Ṣùgbọ́n t'Ọlọ́run bá fún ẹ ní tó gbé ara ẹ̀ fún ẹ, àánú ni. Àánú. Mo fẹ́ àkókò ìsọ̀rọ̀, mo fẹ́ àkókò ìkí màmá wa Fọláṣadé Ìbídàpọ̀ Òbé, màmá gbogbo níṣe, ẹ kú ayẹyẹ ọjọ́ ìbí, happy birthday. Mo rí lórí line, God bless you. A máa ṣe ìnáwó yẹn, ìkòró ò lè dí birthday yẹn lọ́wọ́. Okay, àánú. When we are talking about mercy, we are talking about things that is miserable. Kí la ń pè ní àánú? Kó o kàn gba Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Kó o kàn gba Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Romans 8:32. Kó o dẹ̀ gba Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Níbi tí àánú dẹ̀ ti ń fọhùn, oore ọ̀fẹ́ á tẹ̀lé, ojúrere á tẹ̀lé. Níbi tí àánú bá ti ń fọhùn, ire á máa tẹ̀lé. Gbogbo ẹni tó ń wò mí lónìí, àgúlí àdàtútù bronson toria. Àtẹ̀mí àti yín káàánú sọ̀kalẹ̀ sórí wa. Àánú títayọ tí àwọn èèyàn ní mọ bá a ṣe ń ṣe. Àṣírí àánú ìjìnlẹ̀, oore ọ̀fẹ́, agbára àánú kó bà lé gbogbo wa lórí. Àánú. Ká tó lọ, màá parí ẹ̀ síbi eléyìí lónìí, èrèdí tá a fi nílò àánú. Tó bá di ní ọ̀la, a wá wọnú gbogbo àánú, àwọn onírúurú àánú, àwọn àánú kan wà tó jẹ́ pé temporary ni. Bí ẹ̀ bá rà àánú temporary gbà tí ẹ̀ bá sí rere. Èrèdí ni tẹ́lómi bá ń ṣe yọ̀tọ̀mí kó rò dáadáa, ǹjẹ́ àánú tí ń bẹ lórí mi ṣe temporary ni. Màá yànnàná gbogbo ẹ̀, àwọn ìjìnlẹ̀ tó ń bẹ nínú àánú tí Ọlọ́run fi fẹ́ mi o. Ọlọ́run tún lè fún ẹlòmíì ju bó ṣe fún mi lọ. Ṣùgbọ́n àwọn ìjìnlẹ̀ àṣírí tó fún mi, màá yànnàná ẹ̀ sí gbogbo àgbáyé. Gbogbo wa ó gbàdúrà, ogun ayé ó dẹ̀ ṣẹ́. Kí ni èrèdí gan tí àánú fi gbọ́dọ̀ wúlò? Why the mercy is essential? What are the importances of mercy?
Why mercy is number one? Why we need mercy? Number one, when God is ready to overlook your mistake, mercy will speak. Let me take it in this way. Nobody can be rightly, 100% rightly, 100% perfectly perfect. Kò sẹ́ni tó lè pé ní 100%. Kò sẹ́ni tó lè pé tó lè mọ̀ ní 100%. Bíbélì sọ wípé kò sí ẹni rere. Jésù Olúwa ló sọ bẹ́ẹ̀. Ẹ má pè mí lẹ́ni rere o, kò sẹ́ni rere o. Nígbà tó wà láyé pé mo possible mo lè ṣe mistake, but kò sí mistake lọ́wọ́ Jésù. Ó kàn bínú bì kan tó na àwọn ẹ̀mí tó tàtó láti kọ́ alẹ́ kan pé ilé àdúrà lámọ̀ péré bàbá mi. Kò sí mistake lọ́wọ́ Jésù. Ṣùgbọ́n jẹ́ ká mọ̀ wípé nígbà téèyàn bá ìwà nínú ẹran ara yìí, a lè pè ọ́ lẹ́ni rere. You cannot become a saint when you are still in body. A saint can be called a saint when they have died. Sorry, that's my theology. Nígbà tí ènìyàn bá wà nínú ara yìí, àṣìṣe tàbí orí, àwọn Yorùbá máa sọ pé ènìyàn ò lè rìn kórí má mì. Èèyàn lè ṣe mistake. Èrèdí ni tí àánú fi gbọ́dọ̀ dúró. Èèyàn lè ṣílẹ̀ gbé, èèyàn lè ṣìwí, èèyàn lè ṣinú bí. Nínú ayé dàkẹ́tẹ̀ ẹ̀wà táwọn èèyàn mú èèyàn bínú, èèyàn lè ṣí ẹsẹ̀ gbé. Àánú ló máa fọhùn. Ẹjọ́ sí ẹwà ń bí. Àánú. You need mercy so God can overlook your mistakes. Number 2. When the Lord wants to forgive us or pardon our iniquities, mercy will stand. Mercy stand when God wants to forgive our iniquities. When God wants to pardon our mistake, then mercy will stand. Alánú ni ó Jésù, alánú ló jẹ́. Ìwọ kì í wo bẹ́nìyàn ṣe é wo. Aláàánú ni ọ́. Ṣàánú fún mi, ṣàánú fún mi. Jésù wá ṣàánú fún mi. Tètè ràn mí lọ́wọ́ bàbá. We need mercy when we don't have the word to justify ourselves. When we are found guilty and there is no word to justify ourselves, a woman was caught in a fornicating act, in adultery act. They said, stone this girl, stone this woman. Woman yóò ní tó lè sọ. Woman yóò ní àwíjàre. A nílò àánú nígbà tí a bá ní àwíjàre. Bàbá wa, ìyá wa, àwọn ẹbí wa, àwọn tó lọ síwájú wa ti fa ogun lẹ̀ fún wa. They have caused problems, they have caused challenges to us. Those that they have, our forefathers, our grandfathers, ancestors, they have caused problems to us. We don't have the word to justify ourselves. What we need is mercy. We need mercy. We need mercy. The book of Isaiah chapter 43 verse 1. We need mercy when God deliberately choose you and I to be his friend. Ìyàn Ọlọ́run tọ́lọ́n kẹ́dẹ̀dẹ́ wò pé jẹ́ kí n yan ọmọkùnrin jẹ́ yan ọmọbìnrin kó jẹ́ ọ̀rẹ́ mi, then àánú àkàndídé. Àánú yẹn á dìde pé jẹ́ ń ṣàánú ẹ̀, má jẹ́ ń wà ṣiṣẹ́ ẹ̀. Mo fẹ́ yàn ní ọ̀rẹ́ mi. Ṣé bí abọ̀rìṣà ní ìran Ábúráhámù? Ṣé bí inú ilé abọ̀rìṣà ló ti gbóhùn Olúwa? Ṣé bí kò mọ tán ń pè ní Jésù, kò mọ tán ń pè lọ́lọ́run? Òrìṣà ni wọ́n ń bọ nínú ìran rẹ̀ ló ti gbóhùn pé jáde kúrò níbi tó wà. Lọ sí ilẹ̀ tẹ́mi ó fi hàn nínú ìwé Genesis chapter 12. Sà ó dẹ̀ jáde
ní ojú ọ̀nà nínú ìrìn àjò lọ́lọ́run ti establish ìgbé ayé ọ̀rẹ́ sí ọ̀rẹ́ rẹ̀. God established his friendship with Abraham on his way out. Then, before God can say, this is my friend that I'm speaking with, that will talk my mouth to mouth, won't you believe that nothing but mercy? When God wants to establish a friendship with you, when God wants to establish a friendship with me, we pronounce mercy. We prevail. We let the mercy prevail. We summon the angel of mercy. Immediately he summoned the angel of mercy. Why he summoned the angel of mercy is that there is no way tó bá jọ̀rọ̀ Ọlọ́run náà lè ṣe mistake kéékèèké kan, ṣùgbọ́n tí àánú bá ti dúró, àánú aborí àṣìṣe rẹ mọ́lẹ̀. Bílẹ̀ pé àánú bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. I think you understand what I'm saying? When God, why the reason for mercy is when God wants to establish a friendship with you. I need a mercy because I want to be the friend of God. I want to be a close friend of God. I want to walk with God friendly. Rundia Satandaria. The world has said, oh, need mercy. Don't let anybody deceive you that 5G or 5G. I don't hear that. God said no. Not this, not a matter of 5G. Nothing like 5G that can cause coronavirus. This is the act of Satan, demonic influences. But God permit it to bring the world back to him. God have hands in this, and this thing knows where it goes. When you are under the thick shadow of God, you are covered. Even though when God wants you to come back to him, when God wants you to come back to him, we look for something to sober you, so you can say, oh God, I come home. That is the beloved act of God. Beloved act and act of God. Okay, listen. If God wants to establish a friendship with you, then we apply for mercy. Now, how many of you that want to walk with God? How many of us that want to be a friend of God? We need mercy. We need mercy. We need mercy. I'm talking about the mystery of mercy. Mercy come down. Mercy come down. Mercy come down upon us. Shower yourself upon us. Lord, I need your mercy. My children need your mercy. My wife need your mercy. My family need your mercy. People that they are surrounding me need your mercy. Evangelist Dola Mo need your mercy. Oladimeji need your mercy. Evangelist Dola Oladimeji need your mercy. Taiwo and Kende Oladimeji need your mercy. Ben sister Bimbo Natalie need your mercy. All of them and their husband need your mercy. All my children in the Lord need your mercy. All the church members need your mercy. All my beloved on Facebook need your mercy. Let your mercy come down. If you need mercy, type it. I need God's mercy. I need God's mercy. As you are typing it, the Lord will stamp it for you. Reason for mercy. The essential of mercy. Number 6. I think number 6. 1, 2, 3, 4. 5. Number 5, sorry. When God has decided to entrust you with what he has, when God has decided to entrust me with his blessing, with his glory, with his position, with a new position, when God wants to, nígbà tí Ọlọ́run bá fẹ́ tó bá fẹ́ gbẹ́kẹ̀lé ọ, tó fẹ́ fi ọ ṣe, tó fẹ́ fi nǹkan tó nílé ẹ lọ́wọ́, tó fẹ́ fi ọ ṣe olùdarí àwọn ènìyàn rẹ̀, tó fẹ́ fún ọ ní ìbùkún rẹ̀, tó fẹ́ fi dán òbóyé ojó lóòótọ́, nígbà tí Ọlọ́run bá fẹ́ fún ẹ ní ire kan, nígbà tí Ọlọ́run bá fẹ́ fún ẹ ní ọmọ títún kan, Ọlọ́run á wá rán àánú sí ayé ẹ. We now send mercy to you when God is ready to show you something great. When God is ready to bless you, we now send mercy to you. Why? We need mercy. The essential mercy of God.
The importance of God's mercy. Another one. When you are hopeless, I want to stop here. I still have about 10 here, but I will continue tomorrow. When you are hopeless, you are in hopeless situation. Psalm 86 verse 3, please read. Psalm 86 verse 3. When you are hopeless, you are in hopeless situation. God will now send the mercy upon every one of them that is hopeless. Tí ìrètí ẹ bá ti pín, ìrètí èmi àti ẹ pín, ó dàbí ẹni pé kò sí alábàárò mọ́. Ìjákulẹ̀ pọ̀, ẹ̀sìn yìí pọ̀, ẹkún yìí ti pọ̀ jù, ìṣòro yìí pọ̀, ipò àìnírètí dàbí ẹni pé kò sí olùrànlọ́wọ́, ó dàbí ẹni pé kò sí ẹni tí ó ràn mí lọ́wọ́. Brother, sister, a nílò àánú. Yes. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Olúwa. Olúwa. Nítorí ìwọ ni èmi ń ké pè lójoojúmọ́. Wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn. Ẹ kà síwájú díẹ̀ sí. Mú ọkàn ìránṣẹ́ rẹ yọ̀. Mú ọkàn mi yọ̀. Olúwa. Olúwa. Nítorí ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Ìwọ ni mo gbé ọkàn mi sókè sí. Nítorí ìwọ Olúwa. O ṣeun. O sì múra àti dáríjì. Ó tó bá yẹn. Nígbà tí Dávidi wà ní kòríta tí ò sí ìrànlọ́wọ́ mọ́ tó wà ní àìnírètí, Olúwa ṣàánú fún mi. Àdúrà máa gbà ní alẹ́ ilé gbogbo ènìyàn jọ ẹjá jọ ké tó bá kan ẹkún sunkún sí Ọlọ́run lọ́rùn. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa wá ṣohun ayọ̀ fún mi bàbá. Have mercy on me. Jesus, have mercy on me. Have mercy on me. Father, have mercy on me. Have mercy on me. Jesus, have mercy on me. Have mercy, have mercy, have mercy. Ó ti wà ní kòríta tó mọ bó ṣe lè ṣe mọ́. Àjọ nílò àánú. Àánú yìí nílò wàá máa béèrè fún àánú níbi tó wà. Lord, receive, I want your mercy. Lord, I need your mercy. Lord, show me your mercy. Lord, let me have your mercy. Lord, show me your mercy. Lord, I need your mercy. Lord, pardon me, oh Lord. Jesus, pardon me. Jesus, pardon me. Oh Lord, pardon me. Begin to ask for mercy. In any situation you have today, I receive from the throne. God said I should tell you, we will show you mercy. Mo gbà láti orí ìtẹ́ mímọ́ Olódùmarè wá o. Ó ní ìsọmọ pé òun fún ọ láàánú lónìí. Mo wà ní ìkóríta kò yé mi mọ́. Mo wà ní ìkóríta ìdádúró. Mo wà ní ìkóríta ìrí òre. Mo wà ní ìkóríta ìrọ́nà gbégbá. Lord, I need your mercy. Begin to pray to God as you are there. As you are watching me, Lord, I need your mercy. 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 Jesus, have mercy on me. Lord, have mercy on me. Jehovah, have mercy on me. My God, have mercy on me. I need your mercy. Àánú ńlá torí ìtẹ́, ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Jésù ṣàánú fún mi. Ẹ̀mí mọ́ mo fẹ́ àánú rẹ̀. Have mercy on my situation. Have mercy on my situation. Let your mercy prevail over my judgment. Let your mercy prevail over the judgment over my life. Let your mercy prevail over the judgment of my life. Lord, have mercy on me. Àánú fún lórí Kóredé. Ọlọ́run àánú fún Kóredé Adéròmù. Ìwọ ọmọbìnrin yìí ò béèrè fún àánú. Ní ìkóríta tí mo wà yìí, Lord, I need your mercy. Ní ìkóríta tí mo wà yìí, Jésù mo fẹ́ àánú rẹ̀. Jésù àánú làrọ̀ mi fẹ́. Have mercy on me. Have mercy on me in the morning. Have mercy on me in the noon. Have mercy on me in the evening, Lord Jesus. Jesus, have mercy on me. Have mercy on me, oh Lord. I cannot do it alone. I need your great mercy. Mercy once again. Come upon my life, Jesus. With your blood, show me your mercy. Pardon me. Pardon me, Jesus. Have mercy on me.
Let me receive your passion. Father, personally, pardon me. Lord, entrust me with what you have. Lord, have me as your friend, oh Lord. I want to have you as my friend. Let there be mercy to receive a friendship power, friendship position, friendship heart in the name of Jesus. Mo fẹ́ àánú. Olúwa mo fẹ́ àánú. Aláàánú ni ọ́. Máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìkórìtà wo ló ti fẹ́ àánú? Ayé ibo ló ti fẹ́ àánú? Ìrìn àjò wo lórí tó ti fẹ́ àánú? Máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Ṣàánú fún mi. Máa béèrè. Máa béèrè. Máa béèrè. Máa béèrè. Ibi tó ti nílò àánú. Ọlọ́run mo fẹ́ àánú. Mo fẹ́ àánú. Ọlọ́run mo fẹ́ àánú. Jẹ́ n rí àánú gbà. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bá Ọlọ́run sọ̀rọ̀. Mo nílò àánú. I cannot do it alone. Have mercy on me, O Lord. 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 In Jesus' mighty name we prayed. Amen. This is another prayer. Let your mercy settle my case. Àwọn ọmọ àgbàdo àyẹ̀ntí tí a parí prógámù yìí. Jẹ́ kí àánú rẹ yanjú ìṣòro mi. Jẹ́ kí àánú rẹ fòpin sí ìṣòro mi. Jẹ́ kí àánú rẹ yanjú ìṣòro mi. Jẹ́ kí àánú rẹ fi òpin sí ìyà tí mò ń jẹ. Let your mercy end my problems. Jẹ́ kí àánú fòpin sí ìyà ayé mi. Ọlọ́run dìde nínú àánú lọ́rùn. Màá sọ àwọn àìtàn kan fún yín lọ́la tí n bá ní oore ọ̀fẹ́. Olúwa fún mi ní àánú tó tayọ àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run àánú rẹ dà. Aláàánú ni ọ́ Jésù, aláàánú ló jẹ́. Ìwọ kì í wo báyé ṣe ń wo, aláàánú ni ọ́. Máa béèrè fún àánú. Ọlọ́run níbo ni mo lè lọ? Kò sí. Àánú rẹ dà. Jẹ́ kí àánú rẹ fọ̀n lórí mi. Aláàánú sọ, ṣílẹ̀kùn àánú rẹ sílẹ̀ fún mi o. Kémi bá bẹ̀ wọlé Olúwa ṣíjú àánú wò mí. Ṣàánú fún mi kí n bá láàánú pàdé láyé mi. Ṣàánú fún mi. Ògo rẹ ni àbá fọ̀rọ̀ lọ. Olúwa ṣàánú fún mi. Lànà kò mí pẹ̀lú àánú rẹ. Fòpin sí ìbànújẹ́ mi Ọlọ́run. Olúwa kó dìde o nínú àánú rẹ o. Wá fòpin sí ìbànújẹ́ mi, bàbá nu omijé mi nù. Jésù nu omijé mi nù o. Bàbá nu omijé mi nù. Ọlọ́run mo fi àánú. Jọ̀ọ́ ṣàánú fún mi. Kí ogun ìkó ṣẹ́ pátápátá. Jésù Olúwa wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Ìjìnlẹ̀ pọ̀ lórí àánú tí a ń sọ yìí. Lágbára lọ́wọ́ Ọlọ́run á fi àánú lànà kọ ẹ́. Máa retí. Àánú máa dìde tiẹ̀. Àtẹ̀mí àti ẹ á máa jẹ àánú Ọlọ́run Olódùmarè. Ìyà yìí ò ní jẹ wá gbé. Wà á dẹ̀ rí àánú Ọlọ́run. Thank you, Jehovah. I pray for every one of us. Mercy come down. Mercy come down. Mercy come down. Mercy come down. Gbogbo ẹ tó wò mí nínú ilé kó rí àánú gbà. Àtẹ̀mí àti gbogbo ẹ tó wò mí kájọ gba àánú lónìí. Kí o ṣòro yìí. Kí ogun kó tán. Kí ìyà tó ń jẹ wá kó tán. A ó dẹ̀ ní Ọlọ́run. Jésù Olúwa wa.
fọ́ mi yọ. Máa béèrè látòní lọ, o torí ìdààmú mọ́. Let me quickly appreciate people that they are online. Ọmọ ẹ̀mí Bọ́sẹ̀dé, you are welcome. Sister Afu Ọmọlára Olúwafúnkẹ́, you are welcome. Akílóyè Akínbàmí, you are welcome. Give me that phone. Aṣu Let me pray. Vivian Eje, you are welcome. Olúwọlé Odùkọ́yà, you are welcome. Adéọlá Mo Rachel, you are welcome. Sister Fọláyíwíyá Ọmọlára, you are welcome. Kúsímọ̀ TK, you are welcome. Gbogbo ẹ̀yin tẹ́ tó Isaac Chika Akomano, you are welcome. Tawọ́ṣe Ọlásọjí Fúnṣọ́, you are welcome. Stephen Adéwùmí Bàbádòmínà, you are welcome. Bọ́ọ̀dà Yẹmí Light Magic, you are welcome. Bọ́láńlé, you are welcome. Close that thing now. Bọ́láńlé Ọládípọ̀, you are welcome. Amanda Maurin, you are welcome. Olùtayọ̀ Akínfọlárìn Ìbíyẹ, you are welcome. Simon Samuel Adéní, you are welcome. Adébóyè Olúwaṣẹ́gun, you are welcome. I want to appreciate people that are online. We are continuing this revival tomorrow by God's grace. All of us will receive the blessing from God, and our glory will shine. And then everything that concerns us, the Lord will perfect it. I want to thank God for being online, and I want to appreciate all of you. Thank you. Thank you. God bless you. Tomorrow we shall meet 9 to 10. Shall be well with you. God bless you. People that they like it, the people that they share it, thank you. But when they love, they like it. God bless you. Ṣebí rẹ̀ ló wà náà, Odola. fọmọ Ísírẹ́lì lọ́jọ́ yẹn.